In the headlines, witnesses absent as INEC's defense of Tinubu's victory starts on a shaky note. Gambari Academics Forum champions campaign for academic advancement of the people of the community. On the foreign scene, gun battles in West Bank as Israeli launches a massive operation. In business news, Ipman says NNPCL marketers feel Vessel's arrival will force down petrol price. And in the world of sports, on 2023 FIFA Women's World Cup, Super Falcons off to Australia for training tour. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. To stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Welcome back. Now the news in detail. The Independent National Electoral Commission INEC today in Abuja began its defense of the February 25 presidential election on a shaky note, with none of its three witnesses present at the Presidential Election Petitions Court, PPC. Contrary to the scheduled activities of the court, INEC, which conducted the disputed election and billed to open defense, came to court without any witness. Its lead counsel and former president of the Nigerian Bar Association, Abubakar Balarabe Mahmood SAN, who informed the court of his plan to call three witnesses to counter the allegations of the Labour Party and its presidential candidate, Peter Obi, however lamented that none of the witnesses was in court due to domestic reasons for him to open the defense and pleaded with the court to bear with him and applied for adjournment of the case. The Nigeria Labour Congress NLC is set to engage President Bola Tinubu on the agitation for extension of civil servants' retirement age to 65 years. Speaking to newsmen yesterday, the National President NLC, Joe Ajaero, said the Labour was not relenting on the agitation, which started under the administration of former President Muhammadu Buhari. Already, teachers under the employment of government at all levels are enjoying the implementation of a new retirement age. Therefore, when asked if the Congress would meet with President Tinubu on the matter, the NLC president answered in affirmation, adding that only few other establishments, including the core civil service, are now left out. And in Kwara State, as part of efforts to improve well-being and academic standards of residents of the Kwara community, particularly the people of the Gambari community, the Gambari Academics Forum, GAF, has come up with strategies to promote academic advancement and excellence of the people of the community in their chosen paths. Speaking at the forum's official flag of ceremony and annual general meeting held at the weekend in Ilorin, its chairman, Professor Mubarak Sani, noted that collaboration and dialogue are expedient, especially at this moment when the community faces notable challenges, describing the gathering as a bold step towards academic excellence and community development. Today, we have come together not only to celebrate our accomplishments, but also to set the stage for more productive and impactful year ahead. This flag of ceremony signifies the beginning of a new chapter in our journey toward academic excellence and community development. I therefore encourage each and every one of us to see this opportunity to share ideas, insight and concern. We should engage in meaningful discussions, forge strong partnership and explore innovative strategies to address the needs and challenges of our community, as this will enhance the impact of our association.
Also speaking, the chairperson of the forum, Dr. Mrs. Khadija Toyin Musa, emphasized the need for all stakeholders to come together and encourage girl-child education, calling for flexible relationships for women while charging women to dream big in order to achieve big. For a solution within the Gambari and within the scope of my speech, I have identified that there is need for all stakeholders to come together and encourage we women, encourage our girls, and they should really encourage them to rise and achieve their dreams. I advocate strongly for a flexible relationship. I am here this afternoon to say this because I have a civil relationship with my husband. Some of the problems women have is the availability of opportunity by their spouses to pursue education, to rise, to dream, etc. Speaking on the theme Intellectualism and Community Service, the role of Gambari academics, the guest speaker, the rector of the Kwara State Polytechnic, Engineer Dr. Abdul Jimo Mohammed, who noted that intellectualism is not limited to the educated individuals with degrees, identified volunteering, fixing, making, collecting, donating, teaching, hosting things as roles of Gambari academics. Dr. Abdul Jimo also explained that the service to humanity and community is service to God with both worldly and eternal benefits. Charged sons and daughters of the Gambari community to participate in the service to the community while appealing to the well-meaning, well-to-do among them to fund projects and get rewarded by God. And moving on from Kwara State to Ondo State, Governor Oluwarotimi Akeredolu of Ondo State has been urged not to hasten his return to the country from his medical leave abroad. While giving the admonition over the weekend, Senator Jimo Ibrahim, who is representing the Ondo South Senatorial District at the National Assembly, advised the governor to cancel his return flight and take extra time to relax before starting his official duties. The federal lawmaker who gave the advice to the governor during an interview emphasized the constitutional clause that permits the governor to delegate authority to his deputy while he is away and brought attention to the lengthy medical vacation taken by former President Muhammadu Buhari, which lasted nearly 6 months. Still in Ondo State, an Ondo-based chef, Adeola Adeyeye, also known as Chef Dio, has embarked on a culinary challenge in an attempt to replace the current cookathon Guinness World Records GWR holder Hilda Bassi. Speaking to news correspondents who visited the community at the weekend, the chef revealed that she had informed GWR of her intentions and received the go-ahead before commencing the cookathon. During the visit, where people within and outside the town had been trooping into, the graduate of SA University, Cotonou, Benin Republic, had gone past 47 hours. Chef Dio's Cookathon Challenge commenced on June 30 in Ileoluji, the headquarters of Ileoluji Okegbo local government area in Ondo State, and is scheduled to be concluded on July 6, 2023. And that's it on the local scene. And the news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We'll take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from that short time out. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Israel has launched a large-scale military operation against Palestinian militants in the Jenin refugee camp in the occupied West Bank. The riot, which started with multiple drone strikes and ground forces, led to gun battles on the streets. According to Palestinian officials, at least 5 Palestinians have been killed and more than 20 others wounded. Meanwhile, Israeli Foreign Minister Eli Cohen told newsmen that Israel is not intending to expand its operation in Jenin to the rest of the occupied West Bank.
Moving on from the international scene into business, both major and independent dealers have hinted that large consignments of petrol being imported by major oil marketers will hit Nigeria from next week and may force down the price of the commodity. This came as the Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, said at the weekend that it would compete with the Major Oil Marketers Association of Nigeria and the Nigerian National Petroleum Company Limited on the importation of petrol, stressing that this would crash the cost of the product. Asked the state when the products being imported by major marketers would start hitting Nigeria, the Executive Secretary, Major Oil Marketers Association of Nigeria, Clement Isong, said it would be between the second and third week of July, adding that the price of petrol would be forced down because market forces will now determine it. And that's it in business news. In the world of sports this afternoon, the Super Falcons of Nigeria are off to Melbourne, Australia for a training tour ahead of the 2023 FIFA Women's World Cup. The players and the coaching crew who left the country last night will spend 15 days in Melbourne, where they are expected to engage in friendly games before the competition. The team will face Canada, Australia, and Republic of Ireland Cup. The 9-time African champions will take on Olympic champions Canada in their first game in Melbourne on July 21. And that's it in the exciting world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Witnesses absent as INEC's defense of Tinubu's victory starts on a shaky note. Gambari Academics Forum champions campaign for academic advancement of the people of the community. On the foreign scene, gun battles in West Bank as Israel launches massive operation. In business news, IPMAN says NNPCL marketers feel vessels' arrival will force down petrol price. And in sports, on 2023 FIFA Women's World Cup, Super Falcons off to Australia for training tour. Did you know children and babies can laugh up to 300 times a day compared to an average of 20 times for adults? Now you know. Diamond FM says efforts to improve early child development are an investment and not a cost. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abdulafiz Oyewole. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme station. To have a lovely rest of the day. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining Supreme station. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. lọ́dún tá a wá yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin
ni ọdún fún gbogbo olóríire. lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́. ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ́mọ tá a bí torí ọjọ́ iwájú sí ń ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. ó di Friday June 30 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ńpì concept tó wà ní suite 8 legislative quarters along Gidi road Ìlọrin telephone 08052888552. tí pọ́ńpì concept developer that cares. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ kú iṣẹ́ látòórọ̀ kókó àkójọpọ̀ ìròyìn ilé wa tọ̀sán òní rèé. àwọn olùjẹ́rìí kò sí nílé ẹjọ́ gẹ́gẹ́ bí àjọ INEC ṣe ń bẹ̀rẹ̀ ìjẹ́rìísègbè ìjáwé olúborí Tinubu lónìí. àjọ Gambari Academic Forum léwájú ìpolongo fún ìlọsíwájú ètò ẹ̀kọ́ àwọn èèyàn lágbègbè náà. nílẹ̀ òkèrè ìdáná ogun ìbọn yára ẹni wáyé ní Jẹ̀ní gẹ́gẹ́ bí ilẹ̀ Israel ṣe ṣèkọlù ológun lọ́pọ̀lọpọ̀. lábala ìròyìn okòwò ẹgbẹ́ IPMAN sọ pé àwọn àgbá epo tọ́jẹ́ ti iléeṣẹ́ NNPC àti tàwọn alágbàtà epo tọ́jẹ́ tìjọba yóò wọlé sílẹ̀ yìí láìpẹ́ láti mú àdínkù bá owó epo bẹntiró. lábala eré ìdárayá lórí ìdíje fẹ̀yẹ àgbáyé táwọn obìnrin ikọ̀ Super Falcons lọ sílẹ̀ Australia fún ìrìn àjò ìgbáradì wọn. akínyìn pé káàsán ẹ̀sìn bẹ́ẹ̀ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akolawole Ishola ni oníròyìn yín. ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @diamond887fm. ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudó ráńpẹ́ yìí. ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí. ṣùgbọ́n lójú ayé ó tún lè fini hàn báyìí. má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC ti bẹ̀rẹ̀ ẹjọ́ ṣègbè ara rẹ̀ lónìí nílùú Àbújá lórí ètò ìdìbò ààrẹ ọjọ́ 25 oṣù kejì ọdún yìí lọ́nà tí ó rí bákan pẹ̀lú bí ọ̀kọ̀ọ̀kan nínú olùjẹ́rìí rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kò ṣe sí nílé ẹjọ́ tó ń gbẹ̀sùn awuyewuye ètò ìdìbò ààrẹ ọ̀hún. nílòdì sí àlàkalẹ̀ ètò tílé ẹjọ́ ọ̀hún ti ní àjọ INEC yìí tó ṣètò ìdìbò tó mú awuyewuye dání náà tí ó sì yẹ láti wá síde ìjẹ́rìí ara rẹ̀ ló wá sílé ẹjọ́ láì mú olùjẹ́rìí kankan dání. agbẹjọ́rò rẹ̀ Abubakar Balarabe Mahmood ẹni tó bun ilé ẹjọ́ ọ̀hún gbọ́ nípa èròǹgbà rẹ̀ láti ké sí olùjẹ́rìí mẹ́ta láti tako ẹ̀sùn gbogbo tí ẹgbẹ́ òṣèlú Labour Party àti olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún Peter Gregory Obi ẹ̀wẹ́ gbarata pé ọ̀kọ̀ọ̀kan àwọn olùjẹ́rìí ọ̀hún kò sí nílé ẹjọ́ látàrí ọ̀rọ̀ abẹ́lé fóun láti síwèé ìjẹ́rìí àti pé ó rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ náà láti fara dà á fún bẹ́ẹ̀ ló pè fún sísún ìjẹ́rìí ọ̀hún síwájú sí i. ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti ṣetán àti jókòó ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìpè fún sísún ọjọ́ orí ìfẹ̀yìntì òṣìṣẹ́ ìjọba sí ọdún 95. nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lánàá ààrẹ àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero ṣàlàyé pé ẹgbẹ́ òṣìṣẹ́ kò fìgbà kankan káàárẹ̀
lórí ìpè náà èyí tó ti bẹ̀rẹ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ àná Muhammadu Buhari. Lọ́wọ́lọ́wọ́ àwọn olùkọ́ tí wọ́n ń bẹ lábẹ́ ìgbanisíṣẹ́ ìjọba ní gbogbo ìpele ló ti ń jàǹfààní àmúlò ọjọ́ orí ìfẹ̀yìntì lọ́tún náà. Wàyí o, nígbà tí wọ́n béèrè bóyá ẹgbẹ́ òṣìṣẹ́ yóò ṣèpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ọ̀hún, àrẹgbẹ́ òṣìṣẹ́ NLC dáhùn pé bẹ́ẹ̀ ni, ó fi kún pé àwọn iléeṣẹ́ ọba díẹ̀ míì ni kò ní sí níbi ètò náà. Gẹ́gẹ́ bí ara ìlàkàkà ti mú ìgbèrú dé bá ìgbé ayé ìrọ̀rùn àti ìpojú owó ètò ẹ̀kọ́ àwọn èèyàn nípìnlẹ̀ yìí pàápàá jùlọ àwọn èèyàn ní agbègbè Gàmbàrí, àjọ àwùjọ kan tí wọ́n pè ní Gàmbàrí Academic Forum ti mú àwọn ìlànà àtọ̀kàn wá o láti ṣàgbélárugẹ ìdàgbàsókè ètò ẹ̀kọ́ fáwọn èèyàn lágbègbè náà nídìí ipa tí kò wá báyàn láti tọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ àjọ náà àti ìpàdé àpapọ̀ rẹ̀ ọlọ́dọọdún tó wáyé lópin ọ̀sẹ̀ nílùú Ìlọrin, alága àjọ náà ọ̀jọ̀gbọ́n Mubarak Sani tọ́ka sí pé àfọwọ́sowọ́pọ̀ àti ìsọ̀rọ̀pọ̀ ṣe kókó pàápàá jùlọ lásìkò yìí tí agbègbè náà ń kojú àwọn ìpèníjà tó ṣe fojúrí, tó sì ṣàpèjúwe àkójọ náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ṣáájú àti ní ètò ẹ̀kọ́ tó yè koro àti ìdàgbàsókè ìlú. Bákan náà nígbà tó ń sọ̀rọ̀, alágabìnrin fún àpérò ọ̀hún dókítà Khadija Tóyìn Musa fi òtélé bó ṣe yẹ fún gbogbo ẹni tọ́rọ̀ kàn láti foríkorí ṣe kóríyá fún ètò ẹ̀kọ́ ọmọbìnrin. Bẹ́ẹ̀ ló ń pè fún ìbáṣepọ̀ tó rọrùn fáwọn obìnrin, kò ṣàìké sí àwọn obìnrin náà láti má ṣe fojú kéré ipa wọn sáwùjọ. Nígbà tó ń sọ̀rọ̀, olùdánilẹ́kọ̀ọ́ níbi ètò náà Gíwá nílé ẹ̀kọ́ gbogboǹṣe poli ìpínlẹ̀ Kwara onímọ̀ ẹ̀rọ dókítà Abdul Jimoh Mohammed, ẹni tó tọ́ka sí pé ẹ̀bùn ọpọlọ kò pin sídìí ẹ̀kọ́ tí oníkálukú kọ́ pẹ̀lú àwọn oyè ìmọ̀ tí oníkálukú gbà, wá tọ́ka sí ìfarajìn, àtòṣíṣe, gbígbà, títọrẹ, ìkọ́nilẹ́kọ̀ọ́ àti ìgbanimọ́ra gẹ́gẹ́ bí ojúṣe àwọn onímọ̀ lágbègbè ọ̀hún. Dókítà Abdul Jimoh, ẹni tó tún ṣe àlàyé pé ìṣiṣẹ́sìn ọmọnìyàn àti ìlú jẹ́ ìṣiṣẹ́sìn Ọlọ́run ọba tó ní èrèjẹ rẹ̀ tí ń bẹ láyé àti lọ́run. Ó wá ké sí àwọn ọmọ agbègbè Gàmbàrí lọ́kùnrin àti lóbìnrin láti kópa nínú ìṣiṣẹ́sìnlú nígbà tó rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tọ́lọ́run bùkún láwùjọ wọn láti náwó ìdí àwọn iṣẹ́ àkànṣe sílùú kí wọ́n sì rí èrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ti ké sí gómìnà Olúwarótìmí Akérédolú ti ìpínlẹ̀ Ondo láti má ṣe kánjú padà sórílẹ̀-èdè yìí láti bí ìsinmi ìtọ́jú ara tó lọ sí lókè òkun o. Nígbà tó ń pàrọwà náà lópin ọ̀sẹ̀, sẹ́nitọ̀ Jimoh Ibrahim, ẹni tó ń sojú ẹkùn ìdìbò àpapọ̀ gúúsù ìpínlẹ̀ Ondo nílé asòfin àpapọ̀, ló gba gómìnà ọ̀hún nímọ̀ràn láti fagilé ìrìn àjò rẹ̀ tó fẹ́ ṣe padà wá sílé, pé kó sì lo ọjọ́ díẹ̀ sí lókè òkun láti sinmi ara dáadáa ṣáájú kó tó bẹ̀rẹ̀ kìràkìtà ojúṣe rẹ̀ padà. Asòfin àpapọ̀ ọ̀hún, ẹni tó pàrọwà náà sí gómìnà ọ̀hún lákòókò ìfọ̀rọ̀wérọ̀ kan fòtélé abala ìwé òfin tó gba gómìnà láàyè àti gbé ojúṣe fún igbákejì rẹ̀ nígbà tí kò bá sí nílé, tó sì pàkíyèsí àwọn èèyàn sí ìsinmi ọlọ́jọ́ gbọọrọ fún ìtọ́jú ara tí ààrẹ àná lórílẹ̀‐èdè yìí Muhammadu Buhari ṣe lókè òkun, èyí tó gbà á tó bí oṣù 6. Aláṣẹ kan tó fi ìpínlẹ̀ Ondo ṣe ibùdó Adéọlá Adéyẹyè tí àwọn èèyàn túmọ̀ sí Chef Joe ti gòlé àṣìṣe onípèníjà kan o nínú ìgbìyànjú àti rọ́pò àkọọ́lẹ̀ tàn tí Ida Basi fi balẹ̀ lọ́wọ́lọ́wọ́ lágbàáyé. Nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lópin ọ̀sẹ̀, aláṣẹ ọ̀hún sọ ọ́ di mímọ̀ pé òun ti bọn àjọ alákọọ́lẹ̀ ìtàn ọ̀hún lágbàáyé gbọ́ nípa èròǹgbà òun àti pé òun ti rí ìyọ̀ǹda gbà láti tẹ̀síwájú síwájú bíbẹ̀rẹ̀ àsè náà. Ìpèníjà nídìí àsè Chef Joe ló gbéra sọ lọ́gbọ̀njọ́ oṣù kẹfà ní ilẹ̀ Olújì tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ ilẹ̀ Olújì Òkè Igbó nípínlẹ̀ Ondo, àti pé ó nírètí àti parí rẹ̀ lọ́jọ́ kẹfà oṣù keje ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. À ń lọ sánú ìdánudó ráńpẹ́ báyìí tá a bá padà dé. Ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè àti lábala eré ìdárayá, ẹ má gbé kúò níkànnì Diamond 88.7 FM. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter,
àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ẹ káàbọ̀ padà bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn lè wà fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 8.7 FM Ìlọrin. Ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè. Orílẹ̀-èdè Israeli ti dáná ìkọlù ológun lọ́tún sáwọn ikọ̀ ajìjàǹgbara ilẹ̀ Palestine níbùdó àwọn ààrẹ tó wà ní Jenin. Lásìgbò náà èyí tó bẹ̀lẹ̀ pẹ̀lú yínyìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjagun drone àtàwọn ológun orí ilẹ̀ ló ṣokùnfà ìdáná ogun ìbọn yára ẹni láwọn ojú òpópó pẹ̀lú. Gẹ́gẹ́ báwọn aláṣẹ ilẹ̀ Palestine ṣe wí, ó kéré tán ọmọ ilẹ̀ Palestine 5 ni wọ́n ti ṣekú pa àti pé àwọn tó lé ní 20 níye ni wọ́n ti farapa báyìí. Wàyí ò mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèrè ní orílẹ̀-èdè Israel Eli Cohen sọ fáwọn oníròyìn pé ilẹ̀ Israel kò ní èròǹgbà àti nawọ́ iṣẹ́ ológun rẹ̀ dé àwọn apá West Bank yòókù láti Jenin tó ti dáná ogun ọ̀hún. Lábala ìròyìn okòwò, àwọn alágbàtà epo rọ̀bì tí wọ́n jẹ́ ti ìkángun taládàáni Ipman àti tàwọn tó jẹ́ ti ìkángun tìjọba ti jẹ́ ó di mímọ̀ pé epo bẹntiró yóò wọlé Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ láti ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ àti pé ó ṣeé ṣe kó mú kówó epo ọ̀hún tó já wálẹ̀ sí i. Èyí ló wáyé gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹntiró Ipman ṣe sọ lópin ọ̀sẹ̀ wípé àwọn yóò lè figagbága pẹ̀lú ẹgbẹ́ àwọn alágbàtà epo rọ̀bì tìjọba àti iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ yìí NNPCL lórí kíkó epo bẹntiró wọlé sórílẹ̀-èdè Nàìjíríà tó ti ń fòtẹ́lẹ̀ wípé èyí yóò dín owó epo náà wálẹ̀ tipátipá ni. Nígbà tí wọ́n béèrè ìgbà tí epo tàwọn alágbàtà tìjọba tí wọ́n ń kó wọlé yóò dé sílẹ̀ Nàìjíríà, akọ̀wé ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ ọ̀hún Clement Nsong sọ pé yóò wọlé láàrin ọ̀sẹ̀ kejì sí ọ̀sẹ̀ kẹta oṣù keje yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé iye owó epo náà yóò já wálẹ̀ tí nítorí báwọn tó ní epo nígbà bá ṣe pọ̀ tó ni yóò sọ bí kálukú yóò sì dín owó epo tiẹ̀ wálẹ̀. Lábala eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tilẹ̀ Nàìjíríà ti gbéra lọ sí Melbourne nílẹ̀ Australia fún ìrìn àjò ìgbáradì kan síwájú ìdíje fẹ̀yẹ àgbáyé tọdún 2023 yìí fáwọn obìnrin. Àwọn agbábọ́ọ̀lù àti ikọ̀ adarí wọn tí wọ́n kúrò ní orílẹ̀-èdè wa Nàìjíríà lálẹ́ àná yóò lo ọjọ́ 15 ní Melbourne níbi tí ìrètí wà pé wọn yóò ti gba àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ṣáájú ìdíje náà. Ikọ̀ ọ̀hún yóò kojú ilẹ̀ Canada, Australia àti ilẹ̀ olómìnira Ireland ní sọ̀rí kejì nídíje fẹ̀yẹ àgbáyé ọ̀hún. Ikọ̀ tó ń gbé ife kẹsàn-án dání nílẹ̀ Áfíríkà náà yóò kojú ilẹ̀ Canada nífẹsẹ̀wọnsẹ̀ wọn kínní ní Melbourne lọ́jọ́ 21 oṣù yìí. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní, kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àwọn olùjẹ́rìí kò sí nílé ẹjọ́ gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa ṣe ń bẹ̀rẹ̀ ìjẹ́rìísígbè ìjáwé olúborí Tinubu lónìí. Àjọ kan tí wọ́n pè ní Gambari Academics Forum léwájú ètò ẹ̀kọ́ àwọn èèyàn lágbègbè náà. Nílẹ̀ òkèrè láti mú afún yín pé ìdáná ogun ìbọn yára ẹni wáyé ní Jenin gẹ́gẹ́ bí ilẹ̀ Israel ṣe ṣàkọlù ológun lọ́pọ̀lọpọ̀. Lábala ìròyìn okòwò, àmú afún yín pé ẹgbẹ́ Ipman ti sọ di mọ̀ pé àwọn àgbẹ̀ epo iléeṣẹ́ NNPCL àti tàwọn alágbàtà epo yóò wọlé sílẹ̀ yìí láìpẹ́ láti mú àdínkù bá owó epo bẹntiró. Lábala ìròyìn eré ìdárayá, lórí ìdíje fẹ̀yẹ àgbáyé tó jẹ́ tàwọn obìnrin, ikọ̀ Super Falcons ilẹ̀ wa Nàìjíríà ti lọ sí ilẹ̀ Australia fún ìrìn àjò ìgbáradì wọn. Kí n tó máa lọ, ìjẹ́ mọ̀ pé àwọn ọmọdé àtàwọn ìkókó lè rẹ́rìn tó 200 lójúmọ́ kan lágbèyẹ̀wò sí 20 níye lójúmọ́ fún àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà. Diamond FM sọ lónìí pé ìdókòwò ní akitiyan àti ṣàgbélárugẹ ìdàgbàsókè ìwé jẹ́ o, kì í ṣe wàhálà bíi tí wò mọ́. Fún ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí ẹ̀ka sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 091 606 27526. Abdulhafiz Oyewole lólóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní.
Tajudeen Akolawole Ishola ló tún sédè àbínibí tó mú wá sí etí gbọ̀nyìn ẹ̀sìn púpọ̀ bẹ́ẹ̀ sí ń tẹ́tí sí ìkànnì yín tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. kára ó lè pé bá ara ríro kò sí mọ́ àwọn ká ti sá lọ àrùnmọ́lẹ́gùn ẹ̀yìn dídùn làkúrẹ́ ìgbé wọ́n ti lọ wá bí wọ́n sí kára ó lè pé bá múre àtúrà dáadáa. kókó lára ọ̀tá le gbéra ńlẹ̀ kó dìde kára ó lè pè ń bá àtúrà wọ̀ àtúrà pẹ̀sẹ̀ àtúrà dáadáa kẹ́gun tó kẹ́gun náà kára ó yá gágá ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́ tẹ̀ bá ti fi kára ó lè pè ń bá ra lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun tó sì ń ṣe àtúntò rẹ̀ òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá fi kára ó lè pè ń bá wọ̀ káì ara rẹ̀ ó lè padà yakinlala action ó jẹ́ àwọ̀ká àròmọ̀lẹ́gun làkúègbé ara ríro tàbí ẹ̀yìn dídùn kára ó lè pè ń bá lọ́kọ̀ gbogbo wọn agbára pọ̀ kára ó lè pè ń bá tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é kára ó lè pè ń bá ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrèpàtú òpèrè ta pàtà pọ́npọ́n kára ó lè pè ń bá ó kì í síbẹ̀. kára ó lè pè ń bá múre àtúrà dáadáa. Are you looking to introduce your business to the world or maintain an existing brand image? Well, let's help you. Advertise with us at Diamond 887 FM in Ilorin. We provide a wide range of services to help showcase your business. For inquiries and advert bookings, visit our marketing office at Plot 2, New Yidi Road, Irewolede, Ilorin, or call 091 2929 4332.